mi ò tí omi tẹ́ gbé wá yìí ò kú gbogbo kéṣù wà lẹ́kùnrin tẹ́ máa pọn mi sí omi kébé ìlẹ̀ pọ̀ tì látàárọ̀ èmi ò fẹ́ wẹ̀ o bàbá. ìyá mi ò ní bínú sí mi ní gbọ̀nyìn gbàyìn pọn mi yẹn kó pé lára ò sí fún mi dàbí adára mo ń gbìyànjú mo ń ṣe. sábà ò sí fún yín bíbẹ̀ sábà fún iṣẹ́ mi ni mo wọ́n yín níṣẹ́ ni tẹ́fọ́ òpẹ́ ẹ̀dín pọ́n dáadáa mo máa pẹ̀lú nítorí bá mi kún mi. mo wẹ̀ ló ní gbà yẹn pọn ibi kọ́ mi yóò ti pé ni ẹ̀ ń gbà yẹn pọn ìyá mi mo bá ti pọ́n tán kò ṣẹjọ́ mọ́. Ọlọ́run ló ní orí bẹ́ẹ̀ àti kọ́lọ́ owó èmi náà ṣe láàánú. Bàbá ṣe ìbínú pé mo pè yín bẹ́ẹ̀ ti kọjá lẹ́gbẹ̀ẹ́ mi yẹn láfi ìyẹn rán yẹn hàn mí nípa yín. Bàbá Olúwa ní kẹ́ ẹ gba àdúrà kí ọ̀run kó fi ìran tó máa mú ayé yín yí kúrò ní ayé aṣálẹ̀ ilẹ̀ yín tó ti di ilẹ̀ aṣálẹ̀ tó máa yí padà di ilẹ̀ ọlọ́ràá. Bàbá ọ̀run ní kẹ́ ẹ gba àdúrà kẹ́ má bàa gba àdúrà. Bàbá ẹ gba àdúrà fún ayé yín tó ti wà ní ilẹ̀ aṣálẹ̀ kó lè yí padà kó di ilẹ̀ ọlọ́ràá. Ẹ sà aṣọ tí mò ń wò lọ́rùn yìí kọ́ laṣọ yín o. A fẹ́ bọ́ aṣọ òṣì dànù a fẹ́ wọ̀ yín láṣọ ògo ṣùgbọ́n kẹ́ ẹ gbàdúrà kẹ́ má bàa gbàdúrà gbogbo eré tẹ̀ ń sá kiri yẹn kọ́ ni eré o. Ẹ sà gbogbo eré tẹ̀ ń sá kiri yẹn ó dàbí ìgbà téèyàn rìnrìn Ìbàdàn nínú yàrá ni o. Ọ̀run máa yí ayé yín padà àmọ́ ẹ gbàdúrà kí ayé yín yí kúrò ní aṣálẹ̀ kó lè di ilé ọlọ́ràá. Àmú mi rí jù bẹ́ẹ̀ lọ àlàáfíà fún yín sà. Àlàáfíà ni fún yín. Orí tèmi náà sí àti àṣẹ àti ibi àti ọ̀dọ́ ló pa ó tí ì lè lọ ó tí ì lè ó tún ti ń lọ ó tún ti ń lọ ọmọbìnrin yìí bí mo ó tún ti ń lọ mú wọn jẹ́lẹ̀ ò tó lọ. ṣe sùúrù fún ọ sáré pé mò ń jáde náà ni. mú wọn jẹ́lẹ̀. èmi ní èso lébórí pé mò ń jáde lọ ni. níwò yìí sin alẹ́ àná ó mọ̀ ní lọ lábẹ́ tó kún inú pọ́ọ̀tù mọ́ ni ó tún ti lọ mú kankan lẹ̀ láago mẹ́rin ìrọ̀lẹ́ òní. ẹ má bínú èmi náà èso lẹ èmi náà ń jáde lọ. mú wọn jẹ́lẹ̀ dákun torí Ọlọ́run mú wọn jẹ́lẹ̀. àní ọmọ bínú ọ sáré pé mò ń wẹ̀wù náà ni. ó lọ. àti wá ṣòro eléyìí èyí sì ṣe báyìí tẹ́lẹ̀. ó ti sún mi kan gidi ni ó ti sún mi kan gidi mọ́ wọ̀ bẹ́lẹ̀. ọ̀sán mọ̀ bínú. mú wọn jẹ́lẹ̀ fún mi. ọ̀sán mọ̀ pé mi ní èso lẹ̀. ọmọ pé èso lẹ̀ mo múra àti jáde lọ náà. níwò yìí àná kò sí nǹkan kan tá a jẹ bọ́ sí lọ náà nù ọ̀nùgbọ̀ bá jọ fi nǹkan kalẹ̀ èmi bá wọn ṣe jẹun ọbẹ̀ tó kù nù sàṣù lánàá ló ní lọ rèé là wọ́n jẹ́ òmù nǹkan kan kalẹ̀ irọ́ ló pa àwọn ní ìsìn ọtún ṣekùn gbẹmugbẹmu ó lọ irọ́ ló pa bá mọ́ bọ́ bẹ́ẹ̀. àní wọn fọ́n tó bá bọ́ ṣeré ni bá mọ́ bọ́ bẹ́ẹ̀. ọlọ́run gbọ́ mi bá dé wọn èmi náà èso ọ̀lẹ́ ọmọbìnrin yìí ó sáré pé èso ọ̀lẹ́ má bínú. irú ni mo mọ̀ lọ́dọ̀ tí mo kọ́ ọmọkùnrin ìwọ ni mo bọ́ lọ́wọ́ ìṣàkóso mi. má bínú dákun. ẹlẹ́dàá ni bàbá jẹ́ ìsìn ó sì rí kò rí báyìí tẹ́lẹ̀ ó sì ní má bá báyìí lọ ó sì rí dákun. má bínú ṣe bí wọ́n ń bẹ́ ọ náà ni. àti kò sànú mi bí náà èso ọ̀lẹ́. ẹ lè ṣiṣẹ́ mi club lèmi ti ń ṣiṣẹ́ no mọ́mí ilé ijó. ẹ ṣe mọ́ ń jẹun bẹ́ẹ̀ wọ́n dẹ̀ ń mu tíì máa dẹ̀ máa fọ́ kọ́ọ̀pù máa máa gbálẹ̀ gbogbo tó bá ṣàti ní torí àwọn ọmọ mi ẹ jọ. bọ̀ mọ́mí Jọkẹ́ ṣé bẹ́ẹ̀ ṣe rí ìdúró mi yìí mo jọ ẹni tó ń fọ abọ́ àbí mo jọ àwọn tó lè máa bá wọn nu tébù. ẹ ti bínú má bínú. mi lè ṣe àǹtí Jọkẹ́ tí kò sí nǹkan mi níbi kan jẹun kí bá wọn fọbọ́ kí n gbálẹ̀ mo lè ṣe gbogbo yẹn káwọn olùṣẹ́ àti oúnjẹ jẹ. ṣé ẹ rí tẹ́ ṣe wà yìí irú bọ́ọ̀dì yìí gbogbo mo ní chief kan tó jẹ́ pé àwọn ẹja ńlá bá ẹja ọsàn ló máa ń láì.
tó bá rí yín ó máa kó lélẹ̀ yín lórí ọkọ yín gan máa rí yín gan máa ṣì yín mọ̀. kí ni irúṣẹ́ yẹn kọ́ bí irúṣẹ́ yẹn kọ́ kí n lè ṣe ẹ lè ṣe mí níṣẹ́ mi. kémi náà rí jẹ́ kí n rí mu wàhálà ìpọ̀ ìnira ìpọ̀ Ọlọ́run ṣàánú mi o. òye kan fẹ́ mọ ọkọ mi nígbà tí ẹ̀ sì já láyà díẹ̀ mọ̀ pé wá dìrọ̀lẹ́ ọkọ ní kí n kankan mọ́ nígbà tí ẹ̀ lè fún mi lọ́wọ́. mo rí gbóǹkà rí à ẹnu ló wà bẹ owó oṣù mẹ́fà tó máa dáwọ́ pẹ́pẹ́pẹ́ owó oṣù mẹ́fà nínú owó ọdún méjì tẹ́jẹ́ ní ọ̀dà. owó ilé ìgan ọ̀dà kúrò ni mo ti lọ. èwo ló kàn mí kàbúrò ẹ̀ ló ti lọ kà ibi tó bá mú o ti lè gba owó ẹ bá mi kó owó ilé mi ẹ bá kó owó ilé mi ẹ mo ń pariwo bó ti yàwó rẹ nìyẹn o orí mi ti burú nìyẹn o àpẹjọ ìṣẹ̀lẹ̀ ní gbọrọ àdúgbò ẹ nígbà ẹ fẹ́ kó wọnú ilé ẹ̀bẹ̀ náà lẹbẹ tẹbi wọnú ilé yìí o kí n má bínú ó dà òun rèé o ẹ mọ bẹ́ẹ̀ ṣe kọ́ fún bó ṣe rí o ẹ wòran owó oṣù mẹ́fà náà ló wà lẹ́kọ̀ọ́ ṣe kílò owó oṣù mẹ́fà wo tí n bá padà wá bí ní oṣù kan tó dá tí n bá padà wá bí tí ẹ̀ bá kọ́ owó mi pé tọ́wọ́ mi ò bá pé ẹ rí ojú mi ẹ rí pípọ̀ ojú mi kí n má bínú. ẹ títí ìparí oṣù yẹn mo ṣe sọ́nà máa kó ẹ dáhùn. títí ìparí oṣù yẹn ẹ fowó mi wá tí n bá wá rí owó mi ẹ mọ̀ pé wèrè ní láńlọ́ọ̀dù tó gbà yìí sínú ilé àwọn bọ́ìsì àwọn ọmọ ọ̀tá àdúgbò ni wọ́n kò gbogbo ẹ̀rù yìí pátá ní wọn kò bọ́ta. wọ́n kò ṣe bẹ́ẹ̀. ọ̀dà kò ń ṣe bẹ́ẹ̀ wọ́n máa wò mí fún mi kí n tó. ó tó dìgbà yẹn náà àwọn aṣọ tí mo máa ń fọ̀ fáwọn èèyàn mo máa ń ro owó ẹ̀ máa lọ ṣe é dápẹ́ má bínú. níbo ni gbà mí àwọn ọmọ burúkú ẹ jẹ́ n gbà mí. ṣe lè rẹ̀ lọ́sẹ̀. Ìyá Àjọkẹ́ olómọbìnrin wa gbà kí ló dé ibi ló wá jókòó sí ni Ìyá Àjọkẹ́ kí ló jókòó sí mo ti ń gbọ́ látẹ̀kàn kí ló dé kí ló wá dé tó wá dá jókòó síbí. kò sí nǹkan kan. kò sí wàhálà mo fẹ́ sáré dé ọ̀dọ̀ ọ̀rẹ́ mi àmọ́ àwọn ọmọ tó wà nílé yẹn dákun bá àwọn àti wọn jẹ fún wọn torí bí mo ṣe rí wọn tán kákò sínú ilé òun kò tẹ́ mi lọ́rùn dákun bá àwọn nǹkan tí wọ́n dákun. nǹkan tí wọ́n jẹ olùwà sí
gbogbo owó tó wà lọ́wọ́ mi náà mo ti kó fún landlord. Owó tábùrò mi ní pé kí n tẹ̀ ló kí n fi díẹ̀ lògùn ó ká sì fi yòókù jẹ gbogbo ẹ̀ láti kó fún bàbá landlord. Pọ́ọ̀tù nílé mo ti tún wò kó sí kankan táwọn ọmọ nítorí ẹ̀ sáko fún wọn náà tẹ́tí mímú ẹ̀dùn kó báyìí o. má bínú sí mi jẹ́ sáré dọ́dọ̀ rẹ mi ẹni pẹ́ dákun jẹ́ sáré dọ́dọ̀ rẹ o ti gbọ́. Kò sí ọ ẹ má pẹ́. dákun sọ ti gbọ́. Mo ti gbọ́. má bínú sí gáyà o lè má bàbá yìí lọ o ti gbọ́ dákun mo ń bọ̀ mo dé tán o ẹ má dé pẹ́. tán o. Aṣọ tí mo lọ fò fáwọn èèyàn báyìí náà àwọn náà kọ̀ wọn ọ̀sán ó. nípa ẹlẹ́dàá mi. Ọmọ rẹ̀ dé ó gbára lóògùn ẹ̀yin ọmọ yìí dà wọ́n ní agbẹ́nu yìí jáde. Àbíkẹ́ bó ló ń lọ. Mo mọ̀ ń lọ má bá a ṣe jọ sọ́kọ̀ rè é. ó tiẹ̀ dá báwọn ó tó ibi tó gbadé yẹn báyìí lọ́jọ́ kọ́ ẹ̀ tó bá mi sọ wípé inú òṣì àti ìranù àti ìdààmú ló fẹ́ fẹ́ mi sí. Ìgbà tó fẹ́ ṣe mo ṣe rí nì. ṣé bójú ṣe rí ni tàbí ṣé bí mo ṣe rí nìyí wo mú bó ṣe rí. Bóyá ó yí ni. ẹ̀yin olórí burúkú bíi ti bàbá yín ẹ̀rìn ṣó. ọmọ bọ̀ wá dà kò lè máa bá báyìí náà lọ títí gbogbo ọ̀dà ẹ̀yin dúró yóò dà sọ́dún tó tó àmà làwọn ọmọ máa ó má ṣe rí ó fi gbogbo ọjọ́ bàbá rẹ̀. Àbíkẹ́ dàkú. ìyìn lè kó àwọn eléyìí tí ọ ó má ṣe rí. Àbíkẹ́ gbogbo ọ̀fẹ́ náà fi jọ àwọn eléyìí wọn gbọ́dọ̀ so wọn gbọ́dọ̀. Bó bá jì mí mú tí n bá fọ́n kí. ayé àníṣó. orí mi ẹlẹ́dàá mi. ẹ má bínú o ìrírí tí mò ń rí yín yìí mo rí yín bí áńgẹ́lì ẹ dákun mo fẹ́ rán yín sí Ọlọ́run wípé ìgbà wo ni ìṣẹ́ àti òṣì ayé mi máa dópin. bàbá ẹ sọ̀rọ̀ ní ẹ báyìí mò ń bá wí. níbi ìṣẹ́ wa máa bá lọ rí. Olúwa Ọlọ́run Olódùmarè mo ti jẹ́ iṣẹ́ náà gẹ́gẹ́ bí o ti rán mi àmọ́ bí mo ti ń bọ̀ mo rí Àlàní ọmọ Àbíkẹ́ ó sì ní kí n bọ́ òun béèrè wípé ìgbà wo ni ìṣẹ́ àti òṣì ayé òun yóò dópin. Sọ fún Àlàní ọmọ Àbíkẹ́ pé ìṣẹ́ àti òṣì ayé rẹ̀ kò lè dópin. Olúwa Ọlọ́run Olódùmarè ìfẹ́ tìrẹ ni kí ó ṣẹ àmọ́ bí mo bá sọ fún yín pé ìṣẹ́ àti òṣì ayé ẹ̀ kò lè dópin ó lè sọ ìrètí nù fún àánú rẹ kí ni ohun tí a lè ṣe fún. Sọ fún wípé bóyá kó máa fi gbogbo ìgbà dúpẹ́. Ìfẹ́ tìrẹ ni kí ó ṣẹ. àṣàlà ni mo ń láṣà kí n máa dúpẹ́ ó dá ọba jọ́nà àbáyọ náà nù. Olúwa mo dúpẹ́ o Olúwa mo dúpẹ́ o tó jẹ́ tó jòrò dójú kó o jẹ́ tí pọ̀ládé pọ̀ àìsàn. Olúwa mo dúpẹ́ o Olúwa mo dúpẹ́ o mo dúpẹ́ lórí oore tó ti ṣe fún mi mo dúpẹ́ lórí ẹ̀ta ẹ̀ tí ń ṣe o Olúwa mo dúpẹ́ o ẹnu ọpẹ́ mi má jẹ́ kàn o Olúwa mo dúpẹ́ o bàbá rí ibi tí mo ti ṣe Ọlọ́run fa àlọ́dàrí jí mi o Olúwa mo dúpẹ́ o gbogbo rẹ̀ tó ti ṣe fún mi mo dúpẹ́ lórí rẹ̀ o mo dúpẹ́ fún wà láàyè mi o mo dúpẹ́ fún àlàáfíà o mo dúpẹ́ pọ̀ fún mi lẹ́mí gígùn Olúwa mo dúpẹ́ o mo dúpẹ́ pé ó jẹ́ rí dẹ́ o. kò sí kankan níbi iṣẹ́ mo ṣàdúpẹ́ mo máa bọ́ ṣe tí mo ṣe fún mi Olúwa mo dúpẹ́ Olúwa mo dúpẹ́.
áńgẹ́lì mo rán yín sọ́lọ́run ọba pé kẹ́ bá mi jíṣẹ́ fún wọn pé ní ìgbà wo ni ìṣẹ́ àti òṣà ayé mi máa dópin n ò tí ì rẹ́sì kankan. Àlàní ọmọ Adénìkẹ́. ẹ mọ̀ mí. ó yà ọ́ lẹ́nu pé mo mọ orúkọ rẹ àti orúkọ ìyá tó bí ọ torí wípé kò sí ohun kan tó pamọ́ lójú Olódùmarè. mo jíṣẹ́ rẹ fún adániwáyé wípé nígbà wo ni ìṣẹ́ àti òṣì ayé rẹ yóò dópin. Àlàní ọmọ Adénìkẹ́. Olódùmarè rán mi sí ẹ. ọpẹ́ o. ohun tí Olódùmarè ní kí n sọ fún ọ ni wípé ìṣẹ́ àti òṣì ayé rẹ kò lè dópin. kí ni mo ṣe fádániwáyé? mò ń san ìdá mẹ́wàá, mò ń sun ọrẹ, ìwọ̀nba ń tágbára mi bá tó ká láti ṣe fún àwọn aláìní tí wọ́n bá wá bá mi mò ń ṣe. iṣẹ́ ìsìn mi ò dín, ṣé ń tádániwáyé fẹ́ fi san fún mi rèé? áńgẹ́lì ẹ má wò mí ràn, kí lẹ fẹ́ ṣe lórí ọ̀rọ̀ mi? Àlàní ọmọ Adénìkẹ́. mò ń gbọ́. Ọlọ́run ló ní gbogbo àṣẹ lọ́wọ́, àsìkò tó sì ń ló ń ṣe ohun tiẹ̀. ẹ bá mi ṣe tèmi náà. Àlàní ọmọ Adénìkẹ́, kò sí ohun kankan tí mo lè dá ṣe lẹ́yìn Olódùmarè nítorí pé ìránṣẹ́ lásán ni mí. àmọ́ ohun tí mo lè gbà ọ́ níyànjú ni wípé bóyá kó máa fi gbogbo ìgbà dúpẹ́, kó máa fi gbogbo àkókò kó máa fi dúpẹ́ nínú ohun gbogbo. Bóyá kó máa dúpẹ́ fún àdániwáyé. Nígbà tó rí jẹ máa dúpẹ́, nígbà tó rí jẹ máa dúpẹ́, nígbà tí nǹkan le kókókókó bí ojú ẹja, tí nǹkan lágbára gan-an máa dúpẹ́. Jẹ́ kí ọkàn rẹ kó máa yin Ọlọ́run, máa dúpẹ́, máa fi gbogbo ìgbà máa fi yin Ọlọ́run. Nígbà tó wà lápò rẹ máa dúpẹ́ o, nígbà tí ò sí kọ́bọ̀ lápò rẹ máa dúpẹ́, máa fi gbogbo rẹ dúpẹ́. Ó ṣeé ṣe bóyá àdániwáyé bí o lè ṣíjú àánú wò ọ́. ní tí mò ń là kọjá yìí. ìgbà àkọ́kọ́ mi dé láti ṣe ó láìkì ilẹ̀ tí bá a ṣe ó láìkì gan. ẹ má bínú pé balance ni ó pẹ́ kí tó fi ọlákùnrin ṣàkóso. ẹ ṣe ń gbọ́n ma, ẹ ṣe mo dúpẹ́ ma, ẹ ṣe bá mi kí wọn o. Olúwo ṣe o, Olúwo ṣe o, ẹ bá ń kí wọn o, ẹni mo náà ṣe o. Olúwo ṣe o, mo dúpẹ́ o, Olúwa mo dúpẹ́ o, mo mọ̀ pé ó tó ṣe mí fún mi o. Olúwo ṣe o.